báyìí là ń ṣe o, báyìí là ń ṣọjọ́ ìbí ọmọ Olóyèdé o. Happy birthday to you, wá ṣọ̀pọ̀ ọdún láyé. Kógókógó lòun agogo ró pọ́nlá lòun bàtà o. Òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejalẹ̀ o. Mo dé kùtù àì bí èjì ìyálẹ̀ ẹ̀ta. Mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. Olóyèdé Ọláyímíká David ti sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ kó pẹ́ láyé o. Kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba. Ara pápá lábẹ́ tìbí kìjàkìjà lábẹ́ ẹ̀sìn. Òjòjò níṣòwò kọ́mọlẹ̀ náà jà àkókò kò lárọ̀ tá lè. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣú o. Mo láṣẹ ìsá mọ́dún. Ọmọ wọn nírẹsì òbí sání ṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ ìsá mọ́dún o. Ó mọ ní fọ́dún ìṣòpin lọ́lọ́lọ́ wọn bá. Ọmọ Olóyèdé Philip Sembele ní Àbòròdé. Ọmọ Olóyèdé Grace mọ́ gbọ́ o. Bínú ilé ló bá wà ní òwò òde ẹ̀kúlé ló bá wà ní òwò òde wò. Yàrá ló bá wà ní òwò kọ́kàn lé o. Àbúrò Akínkúnmi náà ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́. Àṣẹ ìsàmọ́dún o. Ẹ̀gbọ́n Ọlágòkè mo ní kó gbéra ńlẹ̀ kó dìde. Ẹ̀gbọ́n Tìmílẹ́yìn máa gbọ́ o. Ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ̀ wá wà. Mo wá ní kó gbéra ńlẹ̀ kó dìde kí n bọ́dé palọ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìrẹsì òbí ní ṣẹlẹ̀ o nípínlẹ̀ Ọ̀ṣun. Mo ní kó máa gbọ́ bí ti kó kílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wọn nírẹsì òbí ọmọ arógbòdò dájú egungun o. Òbí mọ́ fi lọ́kàn òbí mẹ́kùn níbà. Èèyàn mélòó ló bẹ̀kùn tó tẹ̀kùn ń ṣe. Ọba mẹ́ta ló bẹ̀kùn tó tẹ̀kùn ń ṣe. Ọ̀ràngún mẹ́kùn ó tẹ̀kùn ń ṣe. Èjìgbò mẹ́kùn ó tẹ̀kùn sílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìrẹsì òbí mẹ́kùn o. Ó mẹ́kùn wálé lé àwọn bàbá rẹ̀. Ó mọ ní fọ́dún ìṣòpin lágbára Ọlọ́run ọba. Olúbísí o. Ọmọ tápá lè pé bó ṣeré tápá mo lè ṣe bó ṣàyé tápá mo lè gbà. Níjó òkú tápá wọn ò ní sí nlé o. Nítorí àti sìnkú tápá ò ṣòro ni. Òkú ọdún o. Àṣẹ ìsàmọ́dún. Ọláyínká Innovator. Ọ̀rẹ́ rí àtàtà ń ló pè mí sórí àgọ́. Ó ní Òṣùpá akéwì mọ̀ bọ̀ wá bá mi ìkí. Wá báńkì bẹ́ sí mi. Wá bá ń kọ́mọ lọ́jọ́ bí òní o. Ó lòun mọ̀ ní fọ́dún ìṣòpin lágbára Ọlọ́run ọba. Ó tún ní bọ́ọ̀dé palọ̀ yèyé tó bí ọlọ́mọ. Ìbàdàn ní ṣẹlẹ̀ o. Ìbàdàn lé Olúyọ̀lé o. Ọmọ àjẹ̀gbín yóò ní ọmọ àjẹ̀gbín jẹ́ kára wọn má fi kára wọn fọ́rí mu. Ìbàdàn mọ̀jàmọ̀jà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn lójó ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lò ológbòjò kẹ̀rìírí lẹ́gọ̀gùn ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. A kì í wáyé ká má lárùn kan ìjà gbòòrò lárùn Ìbàdàn. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré o. Àwa lọ́mọ Olúpinna èdè sanbọ̀yọ̀ kí ọmọ àríkèyọ̀ pọ̀n gòjò láàrọ̀ mi wẹ̀lì àròlù. Ó mọ̀ ní fọ́dún ìṣòpin lágbára Ọlọ́run ọba. Iwájú ológbòdò ìgbégún ni. Ẹ̀yìn ológbòdò ìgbégún ni. Ọ̀tún ológbòdò ìgbégún ni. Òsì ológbòdò ìgbégún ni. Mo wòkè mo wọlẹ̀ èmi ò rí bí wọ́n gbégbé légún sí mọ́. Ológbòjò sanbọ̀yọ̀ kí ọmọ àríkèyọ̀ pọ̀n gòjò láàrọ̀ mi wẹ̀lì àròlù o. Àṣẹ ìsàmọ́dún o. Ó mọ̀ ní fọ́dún ìṣòpin lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o. Ọláyínká David ti sọjọ́ bí lónìí mo wá kí. Kórí jẹ́ kó pẹ́ láyé o. Kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba. Happy birthday to you, wá ṣọ̀pọ̀ ọdún láyé.